Ọ̀yọ́yà ilé Aláàfin. bẹ́ẹ̀ ni ìṣó ń bẹ̀. Ọ̀yọ́yà ò nílé Aláàfin o, Èkó lólówó ara Ọ̀yọ́ ló lọ́ba. bẹ́ẹ̀ ni wọ́n bá wọn dù ú. Ọ̀yọ́yà nílé Aláàfin. Ilé ikú bàbá yèyé tó yọ. Ọ̀yọ́yà ò nílé Aláàfin o, Èkó lólówó ara Ọ̀yọ́ ló lọ́ba. Ẹ pé Ọ̀yọ́yà nílé Aláàfin. ìṣó ń bẹ̀. Ẹ pé Ọ̀yọ́yà o nílé Aláàfin o, Èkó lólówó ara Ọ̀yọ́ ló lọ́ba. ọba sì bá lórí ohun gbogbo ni. ìṣó. Ọ̀yọ́yà nílé Aláàfin. Ilé ikú bàbá yèyé tó yọ. Ọ̀yọ́yà o nílé Aláàfin o, Èkó lólówó ara Ọ̀yọ́ ló lọ́ba. Gbogbo ọmọ Ọ̀yọ́ lápapọ̀ mo kí yó. Ilé òjò pàṣẹ kẹrẹ ọmọ àjìbá. bẹ́ẹ̀ ni Àyìndé akínyín tẹ̀sọ́ akínyín tológun. Ìwà ni mojú kí tó wáyé o. ewúrẹ́ tí òjúbà ló dẹrẹ àmúṣo. Ìbà mi dánwó Olódùmarè, olùdá tó dá gbogbo wa pa kábíyèsí ọba tó dá kó wa pátá. ọba tí ń fi kálukú wá dára nù. ìṣó ń bẹ̀. Ìbà lọ́wọ́ lọ́ba ìbà gbogbo òjòyè. àsùnmọ́ ọba ń gba ìgbèje o. Ọba jayé Àyìndé mo ìbà lọ́wọ́ bàbá yèyé tẹ̀ torí gbogbo ìlú Àyìndé mo ìbà gbogbo ìlú gbẹ̀nà. aláàjì nàìjọba ń wọ̀n ẹgbẹ̀fà àrọ́bàfin lọ́ba ó fà. Ìbà yá yé o. ọdún bàdá. Ìbà yá fi mo ìbà lọ́wọ́ gbogbo àtàyè ṣe Àyìndé òkú wo ìbà kí n tóbi. ẹ pa àwọn ẹmọ́jà jábọ́ o. Àyíṣe fi Ọ̀yọ́ láàárín. ọ̀parọ́ ọba jayé. Àbájọ wúyọ ọkọ lẹ́nu o, iṣẹ́ bí bàbá nìkan. Mo ní bá kí n tó wọlé ẹ̀yìn ọmọ tẹ̀lá. Ọ̀yọ́ ló lára lọ́wọ́. Àyìndé mo ìbà lọ́wọ́ àwọn ọmọ ìyá mi. Ṣé pé mo lọ àbọ̀ mi ò dá Àyìndé mo ìbà mo ṣe bà. gbogbo àtọ yín o. Ìyá níní ló pé wọ́n ní àwòlé alára. máa wí. Lálá ló pé wọ́n là àwò déédé o. káláre. Ọba ìjà ebi bala. Lálálá tá kí n gbọ́dẹ̀ bọ́rùn kí n máa dún gbìgbì lórí ẹ̀sìn. kò sábúrú ń bẹ̀ ń so. Ọba jáyé Àyìndé mo ìbà lọ́wọ́ gbogbo ọmọ Ọ̀yọ́ pàtàkì tó wọlé bàbá tóbi lọ́mọ tẹ̀lá tí bẹ́ẹ̀ lálẹ́ jẹ́ tọ̀yọ́. ẹ̀yin ọmọ òjò pàṣẹkẹrẹ ọmọ àtìbà àríbà o. Ẹ̀jẹ̀ súré bá yín délé. ìṣó ń bẹ̀ Àyìndé. Àáké tí lóhùn wá rè Àyìndé tí lóhùn mọ̀dàmọ̀dà lóbìnrin dalẹ̀ sáàtàn. àbáyín délé ká lè gbádùn ara wa. Gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin ni ìpéhùn ọmọ òjò pàṣẹ kẹrẹ ọmọ àtìbá níbi ìtọ́ba àti lówó lọ́wọ́. ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ṣẹ̀ ń bá wa lọ o. Akin ọ̀run lórúkọ ẹni tó tẹ̀lú Ọ̀yọ́ jẹ́ ni ẹni ẹ bá rí ẹ lọ bí. àkíkà. Ibi ẹ̀sìn gbẹ̀yọ̀ lódì Ọ̀yọ́ ilé bàbá ẹ̀yìn ọ̀ràn míyàn ọjọ́ba láàfin tọ̀yọ́nú ilé bàbá tóbi lọ́mọ. ọ̀kárí Àyìndé ọkú iṣẹ́ ọpọlọ. Síyàn Bọ́lá jọba. kíá. Bẹ́ẹ̀ ni Ládìpọ̀
jọba lóde tọ̀yọ́ bẹ́kúté lẹ́dùrú bébí olóògì ni ó gbé lọ. ọ̀gbọ́dún ọ̀rọ̀ bẹ́ẹ̀ hùn. Abíọ́dún jọba lépè gbàjẹ́. Nsọ́nbẹ̀ ń bọ̀ lọ. Ṣàngó jọba láàfin tọ̀yọ́ bàbá yìí. Ẹni ẹ bá rí ẹ lọ bí Ọ̀yọ́ lọ máa fògbóra lù nínú ilé yìí. Tàwa ló lọ́yọ̀ ó pọ̀. Ọmọ àjòwú ọkọ lẹ́nu. Ọ̀yọ́ dùn. Ọmọ tí bàbá yín kọ́ bí lóde ta fi Ọ̀yọ́ wọn níjọ́wọ́ lóbi ọlọ́jọ́ kẹfà ni wọ́n ní kó máa gbé lọ́mọ lọ́mọ ni. Ẹ̀yin Ọ̀yọ́ jẹ́ ń gbọ́ o. Ìgbà tó jẹ́ lẹ́ẹ̀kejì yẹn wẹ̀wẹ̀. Bẹ́ẹ̀ ni. Wọ́n bí máa láàfin Ọ̀yọ́ ilé ọba Abíọ́dún. Wọ́n níjọ́wọ́ nábì wọ́n níjọ́ kéde ní ọba ní ká máa gbé lọ́mọ lọ́mọ ni. Nígbà tó jẹ́ lẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀wẹ̀ wọ́n bí mọ́ láàfin Ọ̀yọ́ wọ́n níjọ́wọ́ wọ́n bí wọ́n níjọ́ mẹ́jọ ni ọba ní kán tẹ́lá sí lójúlé yín. Bó ti rí ilé bàbá tó bí wọn nù. Ọba ní kí wọ́n tẹ̀lá sí lójú o là ń pè ní tẹ̀lá lóde Ọ̀yọ́ ní bàbá tó bí yín lọ́mọ. Ṣé ń gbọ́ yé bá ní? Ẹ̀rù ọba sáà ni mo bà. Àwọn ò bẹ́sọ̀bà. Ẹ mọ̀ wípé Èkó ló ló wà rà Ọ̀yọ́ ló lọ bá. Ẹ̀rù ọba ni mo bà ọmọ àjòwú ọkọ lẹ́nu. Ọba tó. Àjíjẹ bí Ọ̀yọ́ láàárín. Ọ̀yọ́ ò ní jẹ bí bàbá ńlá pọ̀ ẹnìkan. Àjíjọ́lá ọmọ àjòwú ọkọ lẹ́nu àrọ́mọdọ́mọ tẹ̀lá tí bẹ́ẹ̀ lálẹ́ dẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn. Àjíjọ́lá ọmọ àjòwú ọkọ lẹ́nu mọ̀mọ́ pé mo gbọ́ ọmọ olúwàjẹ́ òjì lóru kẹrìnrìn bàbá tóbi yín lọ́mọ bẹ́ẹ̀rì lóògùn. Àtòkù ọ̀ bá ti gbé bàbá yín nù. Àwọn òṣùpá lé wọn ní òkun. Ṣó. Ẹni ọwọ́ bàbá rẹ̀ bá tó ẹ sọ pé kó lọ́ọ̀dún sí ọmọ àjòwú ọkọ lẹ́nu. Ó mọ iye àgà tí ó gbé kó tó gùn. Ọ̀yọ́ níyọ alábòsí ilẹ̀ kojúmọ́ tó mọ́ òwò yíra nìyí kẹ́wọ́n bá ẹrúkẹ́rú níbi lálá lẹ́nu. Ẹrúkẹ́rú ní jẹun òsì. Ọ̀yọ́ lọ́mọ wo yíra kó mọ́ bá ẹ̀sìn kẹ́sìn ní gbẹ́ni ní pákáleke. Kúkú parọ́ ẹ ti gidi ní ìjẹun tó dáa fún yìí. Òkò pẹ̀wúrẹ́ wá Jíjọ́lá ọmọ aládé ní bàbá ẹ̀yìn. Ọmọ àsínú lọ́tí àfẹnù lóyìn àsínú lógùrọ̀ lẹ́ ọmọ ọba náà sókun. Àṣọkalẹ̀ àǹfààní bẹ̀rù ni. Ọ̀gbágbá kanlẹ̀ ó kà di èèkàn sẹ́rí ibi tí wọlé lọ́mọ Àtìbà. Chai ẹ̀ mọ́ gbógun kọ̀rọ̀. Kọ́ńbọ̀ bí òwú ní bá bẹ́ẹ̀yìn ọdẹ ògógó tí rìn tomi oṣù pálágbọ́rùn mọ̀ yóò bá nígbélé mọ́ tààrọ̀ kó ṣe. Gbùngbùn Ọ̀yọ́ lọ́lọ́ yìí. Ọ̀yọ́ ní méjì ọmọ tẹ̀lẹ̀ yìí lọ́mọ bá lóde Ọ̀yọ́ lé. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni ẹ̀yin lọ́mọ bá lóde Ọ̀yọ́ àga ẹ̀yin lọ́mọ bá lọ́yọ̀ gbò ọmọ mọ́ra tíra gbẹ̀rú lóòjọ́ ní ilé yìí. Ọ̀pàrọ̀ ọba jayé mọ́ fẹ̀sọ̀ gbé. Ibi wọn ti ní kọ́lé owó gbò ẹ̀yìn. Ó di owó rẹ̀ mú. Ibẹ̀ wọ́n ti pé kí wọ́n fà ó fi tọwọ́ rẹ̀ sílẹ̀ kó lè dógún kó lè dápọn kọ́mọ bá lè rí oúnjẹ yín. Àwọn ọmọ Ọ̀yọ́ ìbẹ̀rù. Ọ̀yọ́ ọmọ alágbàdo ọ̀ràn. Èyí tí bẹ́ẹ̀ lẹ́yìn kùnlé láwọn yín. Ẹ má tọ́.
ẹ mọ̀ wípé kò ṣètú bẹ́ẹ̀ ni kò ṣègé kúrò wọ́n bá tú yówulẹ̀ lógun ní bàbá yìí lónìí káwọ́ sọ kágbẹ́sẹ̀ kárìn kó yẹ ni. kárí Àyìndé. ọba ìdòwú ọkọ lẹ́nu. ọ̀yọ́nu. àrùn ọmọ ìjọmọ tẹ̀lé àti bẹ́ẹ̀ lálẹ́ dé tọ̀yọ̀. ọ̀parọ́. ó sì wáyé kí n máa rántí bàbá mi tó lọ nínú gbogbo wa ní Lámídì Àtàndá ọba Lámídì tó kú jọ sí. ikú bàbá yèyé nu. ikú. sí abúlé olùkú ewu ikú tí pọmọ líle. ajá pẹlẹbẹ tí dúdú àyánu. èmi ò mọ̀ pé kú pọmọ kú àfi ìgbà tá Àtàndá lọ nínú gbogbo wa Lámídì Àtàndá tó lọ bẹ́ẹ̀ ta nínú ayé wọn. bàbá wájà ní ọba jayé ìdáwó. ikú ní fọ́ọ̀gùn alágbára. kúkú parọ́. ikú ṣe bẹ́ẹ̀ ó sì olórí ogun bàbá mi Lámídì Àtàndá ọba tí dáadé owó tí dáadé ikú bàbá yèyé tó kúnjọ sí. Elédùà bá amúyẹ̀pẹ̀ púpọ̀ lójú bàbá. ibẹ̀ ìṣẹ̀lẹ̀ ìfẹ́ lásán Wáìndé. èèyàn nu. Wáìndé Àbíbọ́lá tèmi Gbẹ́ngà Olúòkun ibẹ̀ ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀. parọ́. ibẹ̀ ìṣẹ̀lẹ̀ Kọ́dìrì Haruna mi onítẹ́nísì tí gbogbo lẹ́gà Ọ̀yọ́ nínú ilé bàbá tó ti bí ọmọ. èmi yóò gùn pẹ́pẹ́pẹ́. ibẹ̀ ìṣẹ̀lẹ̀ Nájímù. Nájímù. Olùkọ́kùn tèmi ibẹ̀ ìṣẹ̀lẹ̀ Sanyẹ̀rì mi Àfọ̀njá o. ọ̀pá kan nù. ibẹ̀ ìṣẹ̀lẹ̀ bàbá mi tó lọ nínú gbogbo wa Adébáyọ̀ Fálẹ̀ tí ó ọ̀jọ̀gbọ́n tó lọ́pọlọ tó pé. ọ̀jọ̀gbọ́n pọ̀ nínú Ọ̀yọ́. ibẹ̀ ìṣẹ̀lẹ̀ Àbíbọ́lá Akíntọ́lá. ébà. ibẹ̀ ìṣẹ̀lẹ̀ Láìdé Bákàrẹ̀ tèmi àbò tí ṣe bí akọ. ọmọ ọkọ lògùn ọmọ àlè. ibẹ̀ ìṣẹ̀lẹ̀ Fúnkẹ́ Adésìyàn Ọ̀yọ́ ló ti wá o. Fúnkẹ́ àbò ìyá kọ nínú rẹ̀ tí kẹ́ gbogbo wa. Ọlọ́run ò ní fi ọ́ lẹ̀. ibẹ̀ ìṣẹ̀lẹ̀ Oyin Kọ́sọ́lá ní Canada. èèyàn nu. Àdùkẹ́ tó kúrú bẹ́ẹ̀ tí pẹ́ ní bí igun ránṣẹ́ ọmọ àjíwọ́n ọmọ fàlí olóríire. ó kàn kúrú ni kò ṣeé yàn jẹ. ibẹ̀ ìṣẹ̀lẹ̀ Àdùkẹ́ mi Oyin Kọ́sọ́lá rọgbọdọ bí ọ̀ká òmò ọ̀bọ̀ tó nínú tó mọ́. wàláhí ọ̀parọ́ bẹ́ẹ̀ ni. Ọ̀yọ́ dá bẹ́ẹ̀ ni wọ́n ní wá. wọ́n sì bímọ re. wọ́n dá lójú lẹ́yìn bẹ́ẹ̀ bá ti rí wọn máa fọkàn táwọn ọmọ onílẹ̀ ní bàbá wọn. ọmọlúàbí ni wọ́n. àbá tí jẹ́ láàfin tọ̀ Ọ̀yọ́ tí tó sí òsì bàbá tí ìjọba ni wọ́n lọ́lá sí inú ilé bàbá wọn Ọ̀yọ́ ò ní túká láéláé. àmì àṣẹ. Àyìndé mo rí o. wí. bàbá Ìjàyè mo rí Ọ̀yọ́ rí apínrín. ìgbà tí èyí ṣe rọ́. wípé bàbá sọ̀rọ̀ lù lórílẹ̀‐èdè tiwa ìlú lọ́yọ̀ òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà. Ọ̀yọ́. ọmọ Àjàyè. Láìdé. èmi Láyìndé ọmọ tí fẹnu kọrin ṣàìsùn bí ìyàwó ọmọ múlù tó bímọ mú dá. lẹ́ àparí tí ò ṣeé ṣáàgùn. kò ní bàjẹ́ o. mi. kò ní bàjẹ́ o. ṣẹ̀wá. Ọ̀yọ́ Aláàfin kò ní túká o. ògbólódé Elédùmarè. kò ní bàjẹ́ o.
ìbàjẹ́ o. ó bàjẹ́ tì. kò ní ìbàjẹ́ o. kò ní ìbàjẹ́ o. kò ní dàrú o. kò ní ìbàjẹ́ o. Ọ̀yọ́ Aláàfin o ní túká o. ìlú wa ó máa gbòòrò sí ni pẹ̀lú ògo Ọlọ́run. kò ní ìbàjẹ́ o. ẹ mọ̀ sánú. kò ní ìbàjẹ́ o. ẹ mọ̀ sánú. ẹ wọ́n jọ̀wọ́ o.